ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o dáfún filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí yanrìn filélẹ̀ lórí yanrìn má filélẹ̀ lórí àpáta pápánjó àwọnúgbó ọ̀gbàrá òjò àwọ̀ yanrìn bínú bá bọ́ gbàrá òjò àwọ̀ yanrìn lọ gẹ́rẹ́gẹ́rẹ́ ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀. Amúngẹ́. Ẹ̀gbọ́n mi, ìyá yìí ni wà. Wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn, wọ́n ti gbé ròyìn látẹ̀yìn. Nígbà tó sùn ilé tó bá mi sọ̀rọ̀ lórí ẹ̀, ó ti pèsè rẹ̀, ó ti yọ. Gbogbo ẹ̀sìn ni ó bá ọ láàmú. Ọgbọ́, ìkan lára rẹ̀ rè. Kò sí bí mo ṣe lè mú tó ń dè ní ilé kókó báyìí. Ọlọ́jà sá. Ẹ̀yà wa. Ẹ̀ra. Ẹ̀kú gbogbo rẹ̀. Ẹ ṣé. Ẹ mọ̀ rọra o. Ẹ mọ̀ rọra o. Bẹ́ẹ̀ ni wà yìí ó yẹ kẹ́ ẹ mọ̀ rọra sí jẹ́jẹ́ ní báyìí. Ẹ ṣé. Ọ̀dà Àjàsà, mo dúpẹ́ lọ́wọ́ yín pé mo ránṣẹ́ sí ẹjẹ́ mi níbọ̀. Mo fẹ́ fi ń ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ kan bí báyìí, òun ni mo ṣe ránṣẹ́ pé yín. Nígbà tí mo pàdé yín, kò kí n ṣe pé bí àmì ìmọ̀ pé bí àìfẹ́ ní ẹ̀fí ń bá mi sọ̀rọ̀. Àmọ́ ṣá, wọ́n ní má jẹ́jà, òun lè ṣe bá mi sọ̀rọ̀ ni mo ṣe gbọ́ sí ilé mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tí mo fẹ́ Ọlọ́run ti ṣe fún mi. Nísìnyí, mo wá fẹ́ mú ìpinnu mi ṣẹ lórí àdéhùn. Àdéhùn tí mo ṣe níjọ́sí, òun ni mo wá fẹ́ mú ṣẹ nísìnyí. Mo fẹ́ kó ṣe ojú yín. Ọkọ mi, àdéhùn tí mo ṣe fún mi. Bóyá gbà àkọsílẹ̀ gbogbo nǹkan tí mo ní àti ilé àti ilé iṣẹ́ àti mọ́tò mi òun ló wà ní. Ṣùgbọ́n tó bá ti di àárọ̀ ọ̀la èmi àti àjùmọ̀lẹ́sọ̀tọ̀ lọ́ọ̀yà mi wọ́n á fi ṣe orúkọ tèmi àti sí ilé iṣẹ́ mi sí mọ́tò mi sí ilé tí mo kọ́ ìwọ ni màmá sí. Ọlọ́run bá sọ̀rọ̀ dáadáa yọ àwọn àgbàdì pé ṣé mi lèmi kọ́ lèmi báyé dúró Kí ni àgbo? Lọ́rẹ́ ló dà yóò yóò sọ̀rọ̀ ní. Wọ́n ní kí n ṣàgbọ́, àwọn ní kí n sọ̀rọ̀ kí ọkùn. Wọ́n ti bá ní kí n sọ̀rọ̀ tàbí kí ní kí n ṣàgbọ́. Mo sẹ́ dẹ́ndẹ́nu ẹ̀mí. Ó pé lọ̀rọ̀ mi tọ́ sí ìṣẹ́lẹ́dùn àmì. Lẹ́yìn kí n mọ̀ ọ̀kọ́ ni ọpẹ́. Ó yẹ kó wọn èmi tí wọ́n rò pé lè bá. Tí mo sì ń kọ́lé aláàárín lọ́wọ́lọ́wọ́. Tí mo sì kọ́ lọ́jọ́ alẹ́ mi. Àgbọ̀gbé mi. Ọ̀rẹ́ mi. Jẹ́kọ̀ mọ́ ọmọ mi náà wọ́n pọ̀ kẹ́rẹ́ sí mọ́ mi. Sáàgbọ́n mi mọ̀ mi ó. Nínú ìgbésẹ̀ rẹ̀. Ṣòun ní tọ́mọ ènìyàn. Lónìí ríró Olúwa lónìí ṣíṣe. Ètò ti tò, gbogbo ìṣe ti ṣe. Àwọn àyànmọ́ tó tẹ̀lé gbogbo ẹ̀ pátápátá ó ti wà lórí èrò. Gbàdúrà sí o, ìyá òun lọ, ìyá òun lọ, ẹ fàdúrà sí o. Kó má mọ̀ṣì, kó má kágbá kò nílé ọkọ. Kó má mọ̀ṣì, kó má kágbá kò nílé ọkọ. Ìyá òun lọ, ìyá òun lọ, ẹ fàdúrà sí o. Àbẹ̀kẹ́, kò ní rí wàhálà o. Àṣẹ. Àmì sí ẹ o. Àṣẹ. Bàbá kọ. Àṣẹ. Bàbá bò. Àṣẹ. Wọ́n nílò pé ẹ padà wọlé wa. Àṣẹ. Bàbá omi lọ ẹ fàdúrà sí o. Bàbá omi lọ. Bàbá omi lọ ẹ fàdúrà sí o. Fádùnọlá Àbẹ̀kẹ́, ọmọ ṣàkìtì wọ́nyìn wọ́nyìn. Ọmọ bí lélẹ́ òsùn apẹ́lẹ́ǹkùlé ẹni títí bí ọba jọkọ yọ jálè pọ̀ pẹ́ títí òun a máa gbónílé lọ. Ilé ọkọ tó ń rè yìí ó finú ṣoyún. Àṣẹ.
àṣẹṣe ìṣègi ẹ̀pà ipa àwọn ègbèdà gbogbo èyí tí mo ṣe fún aládùúgbò ayọ̀ mọ́. wíṣẹ́ àfọ̀gbọ́n. bá ti ń forún kún ọ̀tún kúnlẹ̀ ọmọ fi tòṣì dìde ni. ó bí so ó bí wálẹ̀. kò ní pàdé ilé nìyí ilé ọkọ. gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ rírọ kúkú lágbàdá ilé ọkọ rẹ̀ ọ̀rọ̀ yóò tù yóò bà fún ọ. bẹ́ẹ̀ ni ó rí. àyọ̀dá. ń bọ̀ fún balẹ̀ gbogbo ètò wọn ṣe yọ ṣẹmọ la ìtọ́ balẹ̀ ìtọ́ dègún ọ̀rọ̀ balẹ̀ tá wòyànwòyàn ọ̀rọ̀ tárúgbó bá sọ káyìn ègún ni tó ní tolúwo tó fẹ́ẹ̀ ní tẹ́jú bọ̀nà bí tó bá bọ́ọ̀lẹ̀ kó tó padà sẹ́nu mọ́ tákẹ́sẹ́ máa ń ṣe láwùjọ òwú ni o tìjíbèrè ẹ̀ ṣe láwùjọ àwọn ẹgbẹ́ bákùkọ́ bá kọ́ lọ́rùn ẹgbẹ́ rẹ̀ máa ń gbà nílé ayé ni èyí tí ẹyẹ tó ṣu ẹ lábo ṣe fún ẹ àti yìí tẹ́yẹ tó ṣu ẹ lákọ́ ṣe fún ẹ gbogbo ẹ̀ ni ó ṣẹ mọ́ ẹ. ó dàṣẹ ẹ̀yin àdéhùn ní èrò káyọ̀ ó yá ilé ọkọ rẹ̀ ó yá. ó dàbí o máa ń lọ́mọ́ ó dàbí o padà sẹ́yìn alálẹ̀ bẹ́ẹ̀ bá jẹ sínú rẹ̀ lónìí kò ní kọsẹ̀. àrùn àrùmọ̀ró yà á. inú mi dùn kí wọn náà lè mọ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe rájò. ó dàbí o padà sẹ́yìn alálẹ̀ ọmọ àdélé ẹ̀rù mi ọ̀rẹ́ sọ̀rẹ́ dé. ọlọrin ọyọ. ó dàbí o máa ń lọ́mọ́ ẹ̀rù mi ọ̀rẹ́ sọ̀rẹ́ dé. ó dàbí o máa ń lọ́mọ́ ó dàbí o padà sẹ́yìn. èmi tí mo jẹ́ bàbá yà bẹ́ẹ̀ bá gẹ̀ sínú mi kò ní kọsẹ̀. inú tá a wá ṣe láyé kàló tó ṣe inú ẹ̀. mọ̀ wọ́n nílọ àyà mi mọ̀ wọ́n nílọ. mo ti fojú rẹ̀ kún ayọ̀ ni wọ́n náà ń ẹ̀kọ́ ayọ̀ ni ẹ̀kọ́ ayọ̀ ni. èwo ní kọ́mọ ẹni fẹ́ rè lé ọkọ káwọ́ mọ̀ náà. ẹgbẹ́ mọ́tò wa kò wá o. ẹgbẹ́ mọ́tò wa kò wá. ẹgbẹ́ mọ́tò wa kò wá o. ìyàwó kò ní retí. ẹgbẹ́ mọ́tò wa kò wá o. ìyàwó kò ní retí. ẹgbẹ́ mọ́tò wa kò wá o. ẹgbẹ́ mọ́tò wa kò wá. ẹgbẹ́ mọ́tò wa kò wá o. ẹgbẹ́ mọ́tò wa kò wá. ẹgbẹ́ mọ́tò wa kò wá o. ìyàwó kò ní retí. ẹgbẹ́ mọ́tò wa kò wá o. ìyàwó kò ní retí. ẹgbẹ́ mọ́tò wa kò wá o. ìyàwó kò má jẹ́ ọmọ jẹ́ ọ̀run fún ẹ. àṣẹ. ọlọ́run ojo ọlọ́run fẹ́ lọ́mọ rẹ. àṣẹ. múso. àṣemọlódó awọ ayé gẹdẹgbẹ láwọ fún ọjàgbọnàgbọn láwọ abiyamọ ó finú soyún ó fẹ́ ìgbọmọ kan. ojú gbèrègèrè là á bọ́jọ́ ìyàwó ẹsẹ̀ gbèrègèrè là á bóṣù ibi tó tàn ká ibẹ̀ là á báyé orí rẹ ò ní burú o. tó o bá ti ń fẹsẹ̀ kan kúnlẹ̀ báyìí tó o bá ti ń dìde ọmọ ló mọ̀ fi dé. ẹ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn ò ní yàgàn. ní aládi ọmọ rẹ̀ ó kúnlẹ̀. gbogbo yín pátápátá tẹ̀ wá báyàwó wá gbogbo yín lẹ́ sórí rẹ̀. wá rojú tó gúnrégé láàrin yín tó tún ṣe é fà mọ́ra dandan ni tẹ́ ọ̀sán bá dùn àmúgba àletún mẹ́lòmíì ṣe o. ẹ̀mí yín ó gùn ẹ ṣoríire ẹ tó dá múso. orí ìyá ẹ̀ abùn ẹ lọ́mọ èdúró kì í yàgò. orí ìyá ẹ̀ abùn ẹ. ìbẹ̀rẹ̀ ohun gbogbo bí ìpìlẹ̀ ilé lórí o. dáàbò filélẹ̀ lórí àpáta má filélẹ̀ lórí yanrìn. filélẹ̀ lórí yanrìn má filélẹ̀ lórí àpáta. pápánjó àwọnúgbó ọ̀gbàrá òjò àwọ̀. ẹ ṣe sùúrù àyìn lè bẹ́tò ìlọmọ ọkọ ìyàwó ti sá lọ o. ọkọ ìyàwó ṣe kiri. ọ̀rẹ́ mi ọkọ ìyàwó sá lọ bádùn mi o bádùn. bàbá mi bàbá Sàrò èmi ni sá. ẹ kàlẹ́ wá ní. Lagos boy. sá ṣé o sí. láàjì. tó o má sọ náà ni sá. ẹ kàlẹ́. mo lọ́dà. ẹ wò dájú mi ni sá o. lọ sí dákú mi. wọn dákú sá. bàbá mi wọ́n ti ṣe bẹ̀bẹ̀ o wọ́n ti mú yàwó wálé wá fún mi níbi táyé lajú dé yìí
torí ẹ̀ ni mo ṣe yẹra ń lé wípé tí bá tẹ̀lé farasin síbi báyìí tílẹ̀ bá dẹ̀ mọ́ lọ́la. nísòro ẹ mọ̀ ṣàlàyé fún ẹ ẹ̀yàn máa sí nǹkan kì í yẹn àníbo tí bàbá bá ti ṣe nǹkan máa jẹ ní o ṣé ó ń bò mú wálé kò fọ́ọ̀sì pé dandan kó mú lè kó ṣé bó fi ṣe ìyàwó bíi ni ẹ̀yìn jẹ́ bí side betting fún ẹ nìyẹn oníyàwó wà ní àfúnni. gé tọrọ mi yẹn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sá ìyàwó yẹn ti wà lé wọ́n fẹ́ ṣọ̀ṣẹ̀ fún ni mo bójú wíńdò sàjáde ni mo fi wá rò pé kí n farasin síbí kí ilẹ̀ fi mọ́ kó dọ̀la kí n máa lọ ìyàwó yẹn sà kì í ṣe ìyàwó kan tó ṣe kínní aràrá ni kò tún nọ́mà. kí ni tó wà ń bẹ̀ ńgbà dẹ́gbẹ́ ni òun lọ sí Èkó ebi ń gbọ́ bá ti táwọ́ sí owó àǹfààní oko náà nìyẹn ó kàn jẹ́ bí oúnjẹ bí ẹ pé yàrá mọ́tò tó lẹ́sà táyà nìyẹn kó yóò ní mí pé wàá máa sá kiri. mo ṣàlàyé fún yín pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi tó wà lẹ́kọ̀ọ́ pàápàá jùlọ ti lóyún. sórí wo nǹkan tó ń sọ yẹn it's not like me understand it but risk tó wà bẹ́ẹ̀ high yeah ó high ó mú bàbá ẹ̀ a kàn ń ṣọ̀rẹ́ ni àwa compatible I'm telling you àwa in fact we are not operating the same frequency abẹ́ n bá ronú lọ́wọ́ ọ̀tọ̀ and apart from that ó mọ àti wọ́n kọ sí mi nílùú yìí. bẹ́ẹ̀ ni mo mọ. ó mọ fún mi ò fẹ́ràn mi torí pé mo fẹ́ kí ọ̀làjú kó wọnú ìlú wa wá wọn ò fẹ́ràn mi kò sí nǹkan kan báyìí n bá ti sọ̀rọ̀ báyìí kékeré báyìí n bá sọ̀rọ̀ kékeré báyìí kíá wọ́n ti invite orò sínú ọ̀rọ̀ wa wọ́n ti náà invite orò ìsàsíbẹ̀ ń pòrò wọn ò ní business kankan ọlọ́rọ̀ ni máa ń dá sí káàkiri kò sí ní mo sọ báyìí so mi lè help àárín yẹn mi lè help ẹ. èyí tí mo ń tọ́ àti sọ ni pé kí nǹkan farasin síbi kò sẹ́ni tuntun wá rí nígbà tí mo kúrò nílé ojú wíńdò ni mo gbà jáde tí n bá fẹ́ farasin síbi tílẹ̀ bá mọ́ pàdé máa lọ nífẹ̀ẹ́ rẹ̀. impossible o lè farasin sí ibi kankan bíbá ẹ̀ fáàlì òde oṣù síta mi ó mọ̀ náà ọmọ bí wọ́n máa sọ pé mo ṣe ní adoption nìyẹn ọmọ bí wọ́n ṣe máa sọ bàbá ẹ ẹnu rẹ̀ ọmọ bàbá ẹ ó wà sọ́ọ̀sì bá di ọ̀rọ̀ mọ́lẹ̀ ńsìn abẹ́ sí bí oṣù láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n máa sọ fún ẹgbẹ́ nìkan tó mi ò fẹ́ wàhálà kò lè work ọ̀tọ̀ ní mo ti ẹ̀rù tẹ́lẹ̀ kó fẹ́ sọ pé bóyá bí àṣà Yorùbá pé tí wọ́n bá gbé ìyàwó dé kè bọ́kọ nílò fi kọ́ fẹ́ yẹra ọ̀pọ̀ ọ̀sán ó lè sọ bí ṣé ó àtajà ìjọba ni. àjọ wa mo dá wa bí ní ẹnì kọ́kọ́ mo gbà tí mo kúrò nílé kò sẹ́ni tó tẹ̀lé mi dé bí mo dá dé bí ní sà. ọmọ máa lọ mi rìn kò sí nǹkan tí mo lè ṣe sí yẹn àmọ́ dùn síta mi gan kó rẹ̀ pé kéje ń dẹ́ tó bá kó bá wọlé lé mo mọ̀ pé wọ́n bọ̀ ọ́ta mo máa sùn sí bíbá yìí wọ́n á dẹ̀ discover àwọn alọ́wọ́ tó máa invite over against inú ayé mi ó ti lọ wọ́n padà wá o ó wà lákàtà. ẹsẹ̀ wo ló tún pẹ́pẹ́ yẹn ni. Ipile. arúmọdé ọ̀rẹ́ mi ò sí àdúgbò yẹn tó ní nǹkan ní. ní sàbárò ọkọ àròkù olókùn láì sọfẹ. bólúdé bá ń sọ pé òye àná mo ti sùn ká lè dènà máa jà fara. ó gbìyànjú o. ká fi tẹ̀gàn kún ká tún yọ tẹ̀gàn kúrò ẹni bá ló gbìyànjú hàn ń tọ̀ ọ́ ya bara mú orí jẹ. ṣé wàá rí máraya tó wà lọ́wọ́ mi yìí èmi ò gbé lẹ́ o ń gbé lọ lé ni mo fi lè ṣe àdàbọ̀. àdàbọ̀ àwọn ọ̀nà àyà yóò di bá ń délé nù. mo ṣe wọ ọ̀rẹ́ mi èèyàn gidi ní ọ̀ irú rẹ̀ ṣọ̀wọ́n kéèyàn ó sì dúró tíyàn látìgbà tá a ti ń ṣayẹyẹ kó o sì mọ àwọ. o ṣe agbọ́re o. àṣẹ ìdúró. ó dàjọ lọ. ó dàjọ bọ̀. àwọn kì í lọ sí àwọn. alo wíwúri yẹ wíwúri yẹ. bá délé kan bá délé jọ̀wọ́ rẹ. bá délé ní onígbélé onígbélé olùmọ̀lẹ́ pàmẹ́gbélé. o tó bẹ ojú ẹ lọ o tó bẹ ojú ẹ lọ. ọjọ́ wọ̀rẹ́ bọ́ bá di òwúrọ̀ lọ́la oko jẹ́. bàbá. kí ló dé. Fádùn ni. kí ló ṣe Fádùn. ọlọ́kọ̀ Fádùn ti sá lọ bàbá. ẹ wo ó sì ti dákú gbọrọgọdọ. ọkọ̀ Fádùn sá lọ. bẹ́ẹ̀ ni bàbá. Fádùn náà dákú gbọrọgọdọ. bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ni. mo fọ wọlé lọ ìjọ ìjọdún rẹ. àti ọmọ ọmọ ẹ wo ẹ sọ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. ọjà bẹ́ẹ̀ àgbẹ̀ tutù ń gbọ́ ṣé lóòótọ́ ni sọfẹ́rì bẹ́ẹ̀ ni àbí kọ̀jọ́ bẹ́ẹ̀ ṣé rọ ni àbó òótọ́ bámidélé ọmọ rẹ ń kọ́ ọ ló ti sá lọ. n ò rí. ó ṣe kí ni. n ò rí.
ṣé bí ojú ṣe rí rèé tá a fi dobi lábìdú níjọ́ nǹkan ẹ̀yẹ tèmi ńlẹ̀ yìí ọmọ rẹ fẹ́ dojú tì mí ó fẹ́ dojú ti ọmọ mi ó sì fẹ́ dojú ti ìdílé mi sọ ọmọ pé tí mò ń dẹbọ rèé o àṣọ ti ní bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìwọ ọmọ yìí pé ajá alájá tó kú tọkọ pa kódà bí orúkọ alájá tájá náà mú lọ́rùn alákejì bí wọ́n bá sọ wọ́n ní ọmọ èmi àrò ọmọ àpènà ó dojú tì mí lẹ́yìn bẹ́ẹ̀ni bá dán owó rẹ̀ ó lọ sí tọ́ ọ̀bà jẹ́ ká wá nǹkan ṣe sí sọ ọmọ pé òtóróró nínú àwo inú ọmọ àwo sì péjì o wọ́n fẹ́ kọ́ ọmọ pé òjò tó bá pawó kan gbogbo àwo lọ́gbọ́dọ̀ pa ń bẹ̀ ní mẹ̀sí àwo òdua kọjá wá nǹkan ṣe sí wéréwéré bí bẹ́ẹ̀ kọ́ bí inú bá bí mi ntọ́dà ó bàjẹ́ n ò ní kọ̀ kílẹ̀ ọmọ kílẹ̀ sùn kó sì tún sún báyìí èmi mo sọ bẹ́ẹ̀ àfi bí ìbá ṣe mi àrò ni mo sọ bẹ́ẹ̀ fún ọ wọ́ èyí tí a kò fi ń bọ́ ọmọdé ṣeré apètùtù ọ̀la òun ló fi ń gẹjẹ o. ọbẹ̀ bò kọ̀ mí jẹ́ sọ́dà bẹ́ẹ̀ ṣé bá ṣe sọ́nù sọ́dọ̀ wà nù ń tó fẹ́ ṣe fún mi nù ń má jẹ́ kó ọmọ ìgbẹ́ bá lọ báyìí àbọ̀ ọmọ ọmọ ni o àfi bí ìbá ṣe mi ẹlẹ́rú oṣù bí ẹ̀yọ́mọ adìyẹmọ ìṣó. ìkọ̀pọ̀ wọn fi tọ́mọlé ẹnì kọ̀pọ̀ wọn sájà ẹni tó pọ̀ wọn fi tọ́mọlé àtẹni kọ̀ wọn sájà ìgbẹ̀yìn ọ̀rọ̀ ní ẹ̀rọ. wọ́n tó kó sọ pé nílé má lọ rè gbàgbé ẹ̀yìn àdéhùn òkì ní ojú tó lé ojú tó kó tún lọ rè gàjà. tó ṣe tó múṣẹ́ ló lọ rè fàjà. ó túmọ̀ sí pé inú gbòòrò sùn ojú ojú nígbà kódà tí mo bá rìn dé tó bá rìn ní kan àtijọ́ kan máa sinmi tí bá tún jẹ́ bá tún lè máa tíjú kan máa sinmi títí tí lè fi mọ́ àwọn ọ̀tá nínú òkú tó kọjá ni mo bá dé gbòòrò. ọ̀rọ̀ kò mọ̀ àmọ́ pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ kí ni èrò ọkàn tiẹ̀. ṣòro tí mo lò ní pé fúnpa díẹ̀ mo fẹ́ wá fara sí kò sí ibà yìí torí mo mọ́ bàbá tí mo ń lò bọ́ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ sí ọmọ wa lọ síbi iṣẹ́ wa tó bá lè fojú rí mi lásìkò yìí má jìnnà àwọn dáná kó má wá dàbẹ̀ tí ilẹ̀ bá bá mọ́ lọ́la mo máa ṣe torí mo ti máa kọ́ lẹ́tà lọ sí ilé iṣẹ́ wa torí tí àwọn bá máa fún wa mi lọ síbẹ̀ wọ́n lè bá mi ṣàlàyé kan láyọ̀ ní mo wà nǹkan bá bàbá ìlú ṣe pé kó lè fọkàn balẹ̀ tàbí kí n lọ sí ilé iṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kí n lọ pẹ̀lú iṣẹ́ wa ọmọ tí mo fẹ́ ṣe fún mi. ọ̀dà kò sí wàhálà àti dúpẹ́ lọ́wọ́ náà wà ó lè fẹ́ kó fọkàn ẹ̀ balẹ̀ torí pé ilé ni ilé àmọ́ kí ni nǹkan tí o fẹ́ jẹ́ kí n lè gbé. ó lè ká jíjẹ kọ́ nìkan bí mo ṣe wáyé tí bẹ́ẹ̀ ọkọ̀ fi ń wọ kí n sàmì díẹ̀. ṣe ọmọ àbúrò. Ipile. ìyá wa ẹ tún wá wà mọ́ ni. n ò wá ní wáyé bọ̀ odidi ọmọ ṣé ti bá ń rí ni. a ò rí wọn o gbogbo àbá yìí láti wò káríkárí ààrẹ wọn. ẹ̀rí ẹ̀gbọ́n mi Bándélé. a ò rí wọn o. ẹ bá rí Bándélé ẹ rí Bándélé ẹ sì dábàá ńlá. kódà adábàṣàlẹ̀ pàápàá ààrẹ wọn. bàbá ń kọ́. àwa àti bàbá náà lájọ dé tilé àmọ́ bàbá ní àwọn fẹ́ sáré dé ọ̀dọ̀ kan lára aláwọ̀ ẹgbẹ́ wọn lórí ọ̀rọ̀ Bámidélé náà sí mo sì mọ̀ pé lédùá ó fún wa. àṣẹ. bàbá ní ká sọ wípé kẹ́ ẹ ṣe sùúrù káwọn yóò kàn ara láìpẹ́. Bámidélé láti ìjọ yìí a máa ń pọ̀rọ̀ ilé-ìwé ó máa ń lára olúbọ̀ ẹlẹ́gbẹ́ ọmọ ìṣàánú mi Bándélé mo máa fi mí lẹ̀. ìyá mi ẹ̀yọ́ máa lọ ní. mo mọ̀ páàrí. Ipile. mo wá yín wá lálẹ́ àná ṣé wọ́n jíṣẹ́ fún yín ni.
mo pẹ́ kí tó wọlé lánàá bí mo dẹ̀ ṣe wọlé mo kàn sọ ó yára ni ó yára gidi gan ni tí kò bá jẹ́ bẹ́ẹ̀ mo tún jáde lọ níbà torí mo ládéhùn pẹ̀lẹ́ nìkan èmi sátidé dẹ̀ mo lè rìnrìn yẹn àbí báwo. ẹ wo ọlọ́run ti ẹ̀ṣẹ́ tí mo bá yín ẹ wo lórí ọ̀rọ̀ Bámidélé ni èmi ń wò pé iléeṣẹ́ yín nìkan náà ló lè pè mí sí láti bá mi sọ̀rọ̀ gbà tí mi ò dẹ̀ gbọ́ kọ̀kọ́ tẹ́yìn náà ò dẹ̀ pè mí pé Bámidélé ti pè ẹ́ o ó tí mo ṣe ń ṣe wàhálà tí mo wá yín kiri nìyẹn. ó ṣe fọkàn rẹ balẹ̀ kó sì wọ́n tó máa ṣe Bámidélé ní ti pípé Bámidélé ò pè mí mo pe aago ẹ̀ lọ. Ìpìlẹ̀. ìjọ ti gbọ́ ọgbọ́n gba kílà kó kejì ọgbọ́n gba rẹ̀ ọgbọ́n ọmọ lẹ́rìí n ò fẹ́ kó banú ara rẹ̀ jẹ́ níbi pé kò ní sí fọkànbalẹ̀ fún ọkàn mi ò balẹ̀ ọkàn ìyá rẹ̀ ò balẹ̀. kí lè wá sí bí ó ṣe mí ò gbà mí èmi ló kù dápà o dákun ẹ̀ pa mí dákun kí lè wá sí mo béèrè kí lè wá sí ẹ̀yà yìí. ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ ò bá sunwọ̀n ilé àwò ìpìlẹ̀ agogo ṣe ní ìpìlẹ̀ ò bá sunwọ̀n